ẹ̀ta oko tí mo rí o ẹ̀ta oko tí mo mọ̀ olóríire mà ni wọ́n. ẹ̀ta oko tí mo mọ̀. Nafisatu lákọ̀ọ́kọ́ o. ẹ̀ta oko tí mo mọ̀. Nadiratu ló ṣì kejì o. ẹ̀ta oko tí mo mọ̀. Nafiu ló ṣì kẹta. ẹ̀ta oko tí mo mọ̀. ọmọ Adédèjì gbogbo wọn. ẹ̀ta oko tí mo mọ̀. kẹ́gbó kẹ́tọ́ kẹ́fẹ́wú parí o. ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé. ẹ̀ta oko àrò mẹ́ta ni wọ́n o àrò mẹ́ta ni wọ́n kò gbọ́dọ̀ dọ̀bẹ̀ ẹnu rárá. ìkan ni mo béèrè fún mẹ́ta ló wọlé tọ̀ mí wá. wọ́n máa sun bí ọjà ọmọ kan fún bàbá ọmọ kan fún ìyá. ìkan yòókù falẹ̀ ẹ̀ta oko ni wọ́n mọ̀ wòyíra wòyíra kọ́ máa bà rẹ̀ ẹrúkẹrọ àbílàlà lẹ́nu. àkọ́kọ́ nù wọn Queen Nafisatu Adédèjì ẹ̀kejì inú wọn Miss Nadiratu Adédèjì ẹ̀kẹta Nafiu Ilyas ní mẹ́bọ́mọ́ Adédèjì ní gbogbo wọn. èmi ò máa rọmọ yẹ̀yẹ́ láàrin wọn olóríire ọmọ gbogbo wọn. àkọ́kọ́ bẹ́ta tí wọ́n kọ́kọ́ bí nílẹ̀ Yorùbá Òkòlé nítòsí Ògbómọ̀ṣọ́ ni wọ́n gbé bí wọn ni wọ́n fi pé gbogbo ọmọ bẹ́ta ní ẹ̀ta oko nílẹ̀ Kóòtù Òjíire. èmi máa lé bàbá tó bí yín lọ́mọ ọmọ bá orígun a ò gbọ́dọ̀ ṣẹbọ bá orákàlà a ò gbọ́dọ̀ ṣòro níwẹ̀ bá orí wọlé wọn dé a ò gbọ́dọ̀ wọlé ọba ó díjọ́ kan ta kọ́ wọn rọ̀ sílẹ̀ níkọ́lé. ìgúnnugún dẹ́ngbà gúrú ṣẹbọ èròyè ìwẹ̀ ọ̀rọ̀ ọmọ tinú tọ́jọ́ gìdán ìgbọ̀n ruwe igbó gbọ́dọ̀ rárí ìjọ igun rárí igun ńlá ọmọ afẹ́yìn tó gẹ̀ẹ́sẹ̀ rẹ̀ bọ́ sáwẹ̀ àmúwọ̀ tí mo gbòde kọ́ndẹ̀ ní olúro fún mi mo sì mọ dẹ́dẹ̀ máa kọ́ndẹ̀ lóṣù. ọ̀ṣun kan o ọ̀ṣẹ̀ǹdẹ̀ ṣẹ́dákùn máa pọ̀nù dà sínú mi ò ládé ṣòlu yèyé àtẹwọ́gbẹ̀já àníyàn lábẹ́bẹ́ òròkìtì bẹ́jà ńlá sọ̀rọ̀ ti rán nǹkan níṣẹ́ rere ní ọ̀ṣun fún mi ládé ṣòlu ẹlẹ́yẹlé àró. ààrẹ pẹ̀ta ààrẹ ò pẹ̀ta bí ààrẹ mi bá pẹ̀ta mo ní ẹ̀ má ṣe gbà á lọ́wọ́ mi. àwọn ẹ̀dẹ̀wẹ̀ mọ́ àwọn ẹ̀dẹ̀wẹ̀ rìṣà màmá wá wẹ̀rì àwà sí rere. màmá tó bí yín lọ́mọ sáyé aláyọ̀ ní Ajaratu ọmọdé gba iná ni mo ń kí lọ́wọ́. yèyé ọmọ nígbọ̀mọ nílé ayé bàbá ẹni léegun lé màmá ẹni ló ṣà ọjà òṣà bí àwọn kò màmá sí rárá. igbó òní kún kólókó màmá roko èrò ní pọ́n lọ́jà títí ká màmá fi ó obìnrin ọ̀nà pọ̀pọ̀pọ̀ títí káwá màmá tó bí wa lọ́mọ. Ajaratu màmá wà dáadáa màmí Àjàrà ọlọ́run ò ní jẹ́ tẹ́ láíláí. Nafisatu o Nadiratu ni mo ń kí Nafiu Ilyas iṣẹ́ ń gbọ́ mẹ́dẹ́mẹ́dẹ́ ẹnu mi. ìgbà ọdún láyé ọdún kan ni tí ẹ bá lọ gba ọdún láyé táyé ń pè láàyè ní kí ẹ fi ṣe àtẹ̀gbó àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà kí ẹ ń gbó kí ẹ fẹ́ wúpá owó kí ẹ fẹ́ rígi ìjòbì. ẹ̀ta oko ilé tẹ́ bá ti wọ̀ ó di ilé owó ọ̀nà tẹ́yẹ̀ bá ti tọ̀ ó dọ̀nà ìyanu bí ẹrú bá ń bá yín rìn yóò rárá bí apòyàn tí bá ń bá yín rìn yóò dọ̀tọ̀tọ̀ èèyàn. mẹ́ẹ̀mẹ́ lè wúrẹ́ lé ń ké kùkùrú ń kú làkùkọ̀ǹkọ̀ wọ́n ẹnìgbẹ́ ọmọ tuntun ìwà pọ̀nlá ní tọmọlúwàbí ènìyàn gbogbo ibikíbi tẹ́yẹ̀ bá ti wà ibẹ̀ akínní ọlọ́run ò ní mú yín ọlọ́run ò ní tẹ́ yín ìlàyé aláwòrábí kò á ní padà lẹ́yìn ẹ̀yìn ipò ètù lè sẹ́wù ipò gẹ̀dẹ́rùn lẹ́sẹ̀ odò láéláé èkúté lé ògbà ìdí ọmọ yọyọ ńlẹ̀ aládé ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yá gan ewu ní pèrè èbù rẹ àrídùnú ẹ̀yìn kò wá ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Ọlámilẹ́kan lèmi jẹ́ Ibrahim Idris àtàráyé ń fẹ́ akéwì àgbáyé èmi lọ pẹ́lẹ́ngẹ́ akéwì tí wọ́n ń wé o mẹ́bẹ́ mi lọ pẹ́lẹ́ngẹ́ akéwì tí wọ́n ń sọ ẹ̀ta